TV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà subscribe sórí kẹ́ríran wò. a ò ní fojú wa rí ní tí ò dáa. tá a bá fẹ́ wo múvì tàbí mísíkà tó jáde tó halẹ̀ tó mẹlẹ̀ títì tó stand out yàtọ̀ lórí YouTube Damje TV ni ẹ kílíkì sórí ẹ lórí YouTube kẹ́ ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ àwa kì í ṣe ṣá don't ever doubt it síbẹ̀ confam làwọn iṣẹ́ tó ń jáde lórí ìkànnì Damje TV ó máa ń tẹ́kì gan ni múvì lẹ́fẹ́ wò ní tàbí fíìsìdì olórin ńláńlá bíi Life Olúayé K1 The Ultimate tó ẹ má wọn múvì tá a gbé jáde báyìí bíi ọmọ olùṣọ́ ìyá àgàn ìbínú erelu ọmọ ọgbọ́n kákadíẹ̀ ká dákẹ́ ni lórí ìkànnì wa Damje TV bó ṣe ń lọ là ń tẹ̀lé ẹ ó máa gbádùn wa yàtọ̀ ẹ gbà bẹ́ẹ̀. Damje TV lórí YouTube lójoojúmọ́ nígbàkúgbà subscribe sórí kẹ́ríran wò. Thank you. Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe wá ẹjọ́. Gbẹ́kí ní ẹ̀fọ́ lẹ̀. Ṣé mo láìpẹ́ yẹn fún wa? Orí àwọn èèyàn náà bára wọn àwọn náà. Àjàyà ni kò dá yìí. Mo ló ti ẹ̀ fà sí àwọn èèyàn bá mọ̀ wòlé àti òjúrẹ̀ sílẹ̀. Bá mi sọ fún un. Ọmọ ìyá àdá. Amókè. Amókè ọjà. Okay, 3, 2, 1, action! akọni tó fẹ́ di kúmọ́lú lọ.
wá sùn yàrá mi. Wọ́n ní wọ́n sùn àti iṣẹ́ mi ló wá sí. Wọ́n wá yàrá mi. Lọ́sùn. Àbóyá. Bóyá bóyá. Make suggestion, I don't worry. Kí ni bá gòkè kan? Báwo wà ló sọ̀tẹ̀ náà? Ṣé bí ìgbà tẹ́ wọ̀? Ṣé àìṣe pé wọ́n lẹ́yìn? Èmi ti wọlé sọ̀tẹ̀. Àwọn méjèèjì tó wọ iná ẹ̀wọ̀n ni wọ́n. Ọ̀dọ́ àwọn bàbá ṣe ti lè yẹ wọ́n lórí. Dọ́là wípé wọ́n ń ṣe orí ọ̀. Èyí ti yẹ ẹgbẹ́ ló bẹ̀ kọ́. Láti wà gbà. Wọ́n á ṣe yọrí ló ṣe kókó. Jẹ́ ká máa fi lọ́mọ lọ́wọ́. Ẹ̀yin wo ni àmì gbogbo wa? Tàbí ní ìṣe tó fún ẹ yẹn. Ṣé mo bá fi bọ́ ọkọ̀ sí ẹ̀gbọ́n ti pè é? Ẹnu àwọn obìnrin náà wà lọ́wọ́. Sound. Scene 61, Carmen Master Shot. Yeah, my dear. Yeah, 2 shots. Joe. Are you ready?
Yeah, let's go. Okay. Camero. Rose. Roll. And action. Okay, action. Always say go. Pow, pow, pow. Pow, pow, pow. Yeah, say. Action. Pow, pow, pow. Action. Pow, pow, pow. Voice now. You be playing this. Pow, pow, pow. Continuity ni ẹjọ́ bẹ́ẹ̀ máa. Master can be medium shot. 3, 2. Still rolling. And action. sọ̀rọ̀ ta ló sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ní iṣẹ́ lọ́wọ́ ni.
wáyé ní ju ẹgbà àti máa padà nílẹ̀ àwọn òkú ni ọ̀pá máa ń nà yín ní o wọ́n ń nà yín lọ́wọ́ ẹ̀yà òkú ni àwọn àìjọ fẹ́fẹ́ wọ́n ti fẹ́ kọ́sà ìfẹ́wò kan púpọ̀ nífẹ̀ẹ́ padà nílẹ̀ ẹ̀ ẹ̀ sọ́jà nígbà padà. Awaru. Mọ́tò tí mo ní ká gbé tó ẹ̀ lọ. A ní ìdí mọ́tò wà nínú. One house. Gbogbo àwọn àlọ́ àbí. Ìgbà náà jáde lọ. Àwa ti lọ ló máa ń dé ọlọ́pàá. Láti àwọn ẹ̀ka.